ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin tọrọ àforíjì lọ́wọ́ akẹgbẹ́ rẹ̀. ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin sẹ́nitọ́ Godswill Akpabio ti tọrọ àforíjì lọ́wọ́ akẹgbẹ́ rẹ̀ tó jẹ́ obìnrin sẹ́nitọ́ Natasha Akpoti-Uduaghan. Akpabio gbé ìgbésẹ̀ náà lásìkò tí àpérò ilé-ìgbìmọ̀ asòfin wáyé lẹ́yìn ọ̀sẹ̀ kan tó ti sọ̀rọ̀ tí ọ̀pọ̀ ní ó fi tàbùkù akẹgbẹ́ rẹ̀. Nínú fọ́nrán kan tó lu síta lórí ayélujára ló ti fojú hàn pé ààrẹ ilé aṣòfin àgbà náà ti tọrọ àforíjì. Ohun tí ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin ń tọrọ àforíjì lé lórí ni ọ̀rọ̀ kan tó sọ fún sẹ́nitọ́ Natasha Akpoti-Uduaghan, ẹni tó ń ṣojú ẹkùn ìdìbò àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi, pé kó má sọ̀rọ̀ tí ilé ò bá ti ní kó sọ̀rọ̀, nítorí ilé ìgbìmọ̀ aṣòfin kì í ṣe ilé ìgbafẹ́ alẹ́. Ọ̀rọ̀ yìí ló bí ọ̀pọ̀ ọmọ Nàìjíríà nínú lórí ayélujára. Ó ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti tòní. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́ láti ìkànnì Jígí Alára. Káfíńre pàdé o. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.